Wait. He said, don't ever that think. Does not, that, so, Tiko Shea, is it possible? Show possible ki Kenyaku. Tio Shea, anything. Show possible Kenyaku. Oh, possible, and Tio Shea. To share anything. Yes, so possible. Oh, possible, and Tio Shea. Then, not a mistake. Oh, possible, check him where you are. Check him where evidence you are. And Tio Shea, Leku. Accept it, and your Tio Shea, Oleku. All on Leku, find Tio Shea. Show possible. Brother, me, any Tio Shea, Olorun le ni kin won pa. For what reason? Do you believe? Any Tio Shea, Olorun le ni kin won pa. Yes, but you agree. I agree. Show da, shiru yen da. I throw more light on it. He said, as you throw more light on it. Yes, throw more Jesus light. Christ never committed any sin yet. Olorun ni kan wa pa, abi? Is that was the it's a mistake. It's not a mistake. Ko Shea. Let me tell you. According to what I heard, they said Bible is written in the Greek. Is it true? Huh? Bible is written in the Greek. No, we have here. English Bible here. Please, sorry. They said it's written in the Greek. Is it true? We have Greek Bible. There is Greek Bible. We have Greek Bible. There but is. We have English version. Yoruba, there is Yoruba. Yoruba now. Awusa now. Don't be annoyed. Me, in the Holy Quran. If they write something in the in Arab, As a English, let me say English lecturer. Sorry, don't be. Let me talk. I'm not annoyed. You as an English lecturer, and me as your student. Arab stuff. So be a shema translator, my husband shema translator. Oh my God, that is shema translator. Agree or not? Agree. Hey, that is what I just want to add from you. Accepted. You accept me, right? So this there is King James good news and so. Oh wa be lo. English say ma lo ti ma fi ko te ma fi ko tin ma yo te ma fi ko temi. O ma yato si iti elomi ma fi ko ti won. Ati kuro lori wi pe Jesu payan bayi abi? Ati down is gone. Eti gba yen ninu Bibeli. Down is gone. O ti wa be. Jesu ni awon ta mi ti won ri mi fin e mu wa si be wa pa won. You agreed? Okay. Jesu out. You agreed? Okay, I agreed. Agreed. So the second one. So second question. Ati wa nbe already ko ni pe second question. Mi ti so pe ti oba ko ni Arab. English say malu yato o ma yato si ko temi malu. Likewise there is two English meji lo wa the American one, likewise the British. So bi e se ma ko tin ma yato si pe mi se ma ko temi. What is the question? As in the question is of in Arabic way. Onko o sa ko alif so o sa ko gugu e mo yi ko gugu e sa o wa keke translate in English. English temalu uma yato si ko temi malu. Accepted. What is the question? As in the question Esra so ni ba wa consumer. Now my brother, okay. There is something called words and synonyms. Ti won ba so oro kan ni Yoruba ma lo mo lo. Ti won ba ni ka tu si Oyinbo mo fe lo. Elomi ma so pe I want to go. To ba so pe I want to go, it still means mo fe lo. Elomi a so pe I want to proceed, it still means mo fe ma lo. I want to advance, o si mean mo fe lo. I want to leave, mo fe ma lo. Still gbogbo translation niyan o si tun fun wa ni the original meaning of the context. Okay. Mo ti gbo yin bayin. So ti pari bayin. Ki wa ni pari? The daddy to tell us, okay, two Jesus. One like this one. Egbe se nu. Fine. Sin be ngba ti gbogbo stuff yen sele. Be ni. Stuff, I want stuff yen. Yeah. Ngba se sele. So eyan le mo the real one nu mejeji because now. E wo ni the real one nu mejeji? I can't say. Mi le so pe ele na bele. Ninu ele. Okay, either the one like this. Or like
Okay, send you ma. And tell about him. So now take out in our producer to tip up. Producer to tip up be our band made and co. So be a shimashi. Tim Baba affiliate. Okay. Oh my god, be shimashi. Do you have any question about him? So as in so differentiate and frame me. Can differentiate frame me. Differentiation ko si ju wipe won kan je sumo agbelewu won kan gba yin lasan ni won tan ni Oluwa si jidide bi okunrin alagbara to ti muti yo e fokunrin le e je o si ma gbo wa si die ni e je gbo wa si die. Oh yeah brother, what is the name Ojari? You are free. All right. Where? We are expecting you tonight. Sir. Wow. I don't want to ask question before. Okay. But I was just challenged when I was sitting down. Okay. Because as I came from Osun State College of Education in Larogun. Larogun, wow. Yeah. I was invited there by our friends. Yeah. So but nkan to sele ni pe mi mo nkan ta fe wa se nbi gan. So I will just yeah. So mo wa nbi. So I once again I'm Barrister Oluwafemi by name. Barrister Oluwafemi by name. All right. So I'm Barrister Oluwafemi. Now, o gati mo kan fe bere ni pe. Okay. Gege bi ohun ti e tin so lataro. Yes. Se kan le so pe nje eyin gangan fun ra yin eni gbagbo pe oro Olorun ni Bibeli ti awa Christian ka. Se oro Olorun ni Bibeli ti an ka. Thank you, my brother. It's a very good question. Brother, I will be the question. When ni she mi gangan awa yi, she le sofun awa, wipi oro Olorun ni Bibeli. E de ka de ki Bibeli gan ko se kini, ko sofun re. Beni abi be ko. Beni abi be ko. My brother, barista. Barista Oluwafemi, abi. Now, eba mi gbe bibe, eba mi gbe bagi kan wa sibi. Mo fe fi nkan kan han barista wa. E ya duwo. Won ko de. Ki le ri yen. Oya, e ba nko le fun won kan ri. Bibeli lo wa nbe ma kan le tun. E de kan tun awon eyan ori eyin nikan le ri. Ah. Ini eji eta erin arun. Bibeli. Efa. Iwe aye raye. E ma ko awon iwe yen mo. Ejo. Esan. Tabaka. O le ni 5, o le ni 10, o le ni 15, o le ni 20, o le ni 25. Oju 30 lo. Oju 35, o pe 40, o le 50, o le 55, 65 fun mi. E ma jo danu. Chetiri. Won ko wole pada, etiri. Awon ba e o ikan lele. Won pe le ni the lost book of the Bible and the forgotten book of Eden. E kan wa nbi, e ma jo danu o. E kan wa nbi, won pe ni the gospel according to Judas. E wele. Judas lo ko ile. O ni awon ton so pe mo fi Jesu ran ori won o pe emi, ko nse mi. Anyway, this is another testament of Jesus Christ, the Book of Mormon. We moron lele. Ile na she din. O si Matthew. Ewo, opo. Opo. Ewe lele. Bibeli mimo. Ele ni no. Geje ile da, Brian ile da. Oh, en ti won bi ni ila. Eri. Bibeli tan na bi ni ila ni. O ni. Bibeli mimo. Ele, ele lo jade ndi enikan. Ah. Iro ma po awon eyan ma won ma je opolopo ya pelu iro awon bibeli kan na ni e wo eleyin awon gay lo se eleyin won pe eleyin ni Queen James Bible e wo Queen James Bible Queen James Bible e ri eleyin iyale Isra gan po ele na pe ele na pe ni Aramaka Holy Bible. This is another one gbogbo awon kini yoruba awon mo. This is another one. O ti da nke ti mo fe mo ni pe se ni gbagbo e ti da mi lo se ni gbagbo pe bibeli ta nka oro Olorun ni no mo kan fe ke ri tori pe mo pe ta ti nri na ti to ojo ti la awon eyan fe lo sun emi gan run ti nku mi e gba ojo ti lo Ololufe mi. Now my brother, o ye ba ko sinu kini pada please e ba ko be pa ba ka ku kuro nbi e ba ko be. Now e wa je ki beli soro. In fairness, ninu Bible, eri awon bi kan to je pe te ba wo be awa gan ma gba poro Olorun. No doubt about that.
The book of Isaiah chapter 43. Ẹyin ẹlẹ́rí mi ni Olúwa wí. Ni Olúwa wí. Àti ìránṣẹ́ mi. Àti ìránṣẹ́ mi. Tí mo ti yàn. Wípé a kò mọ Ọlọ́run kan ṣáájú mi. Ẹ gbọ́ o. Ẹ tó kíní dáadáa o. Ẹ gbọ́ o. Barista, look at me. Ẹ mọ̀ wọ àwọn Bible ọ̀ràn nu yóò tún máa pọ̀ sí náà ni. A kò mọ Ọlọ́run kan ṣáájú mi. Bẹ́ẹ̀ni ọkàn kò sì ní dìde lẹ́yìn mi. Ọkàn ò ní dìde lẹ́yìn mi. Èmi. Èmi. Àní èmi ni Olúwa. Èmi ni Ọlọ́run. Àti lẹ́yìn mi. Lẹ́yìn èmi Ọlọ́run. Kò sí olùgbàlà kankan mọ́. Ẹ bá ń pe títóbi fọ́lọ́run. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó sún mọ́kásọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ jọ inú ìwé wo lẹ ti kà? Inú ìwé Isaiah, mo ń mẹ́yẹ bọ̀ lápò ni 43:10 gbọ́ mi, mo ti kó tẹ̀ tẹ́lẹ̀ 43:10-11. Now, tẹ́ ẹ bá ti wá dé the same Bible, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ mọ̀ pé eléyìí sọ̀rọ̀ Ọlọ́run. Olólùfẹ́ mi. Wọ́n ní olólùfẹ́ mi. Wo. A ti wo. Ìwọ ní ẹwà. You are beautiful. O wù mí ní tòótọ́. Inú bíbélì náà lélẹ́yìí, o wù mí ní tòótọ́. O fi àkàrà dídùn dá mi dúró. O fi èso ogi tù mí lẹ́nu. Oh yes. Nítorí àìsàn fẹ́ ń ṣe mí. Ọlọ́run ni jẹ́ àìsàn fẹ́ kọ́. Ọwọ́ ọ̀tún rẹ̀ gbà mí mára. Ó wá fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbà mí mára. Ẹ̀yin obìnrin ara ẹ̀dẹ̀ o. Ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sá lọ. Ó ní ẹ̀yin obìnrin ara Jerusalem, Jerusalem ló wà nbẹ̀. Inú ìwé tẹ ti ń kà yẹn. Solomoni ló sọ̀rọ̀ mbẹ̀. Ẹ jọ ṣé ẹ lè sọ ní gbangba pé kò dáa kí ọkùnrin kó máa nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀? Ẹ sọ fáwọn èèyàn yín pé ẹ̀yin ọkùnrin ẹ má nífẹ̀ẹ́ aya yín mọ́. Solomoni nínú ìwé yìí ó ń fi ìfẹ́ hàn sí ìyàwó rẹ̀. Wọ́n sì ń kọ́ ni. So ẹ sọ fáwọn ọkùnrin wọ̀nyí kán má fìfẹ́ hàn sí ìyàwó wọn gbà yín. Àwọn ọmọbìnrin méjì kan wà nílẹ̀ Israẹli. Ẹ jẹ́ land. Ọya Abdulaki ń parí ẹ̀ jáde, ó ń fìfẹ́ hàn. Ìdúró rẹ̀ yìí. Ẹ máa gbọ́, ó ń fìfẹ́ hàn. Ìdúró rẹ̀ yìí. Ó dàbí igi ọ̀pẹ. Nínú ìwé Ọlọ́run, ó dàbí igi ọ̀pẹ. Mo ní. Èmi ó gun ọ̀pẹ lọ. Ọ̀daràn yóò gun ọ̀pẹ lọ. Èmi ó sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú. Kí lẹ̀ ẹ̀ka rẹ̀ méjèèjì yẹn, barista? Ó ní ìfẹ́ ìyàwó rẹ̀. Kí ni ẹ̀ka rẹ̀ yẹn? Inú ìwé wo lẹ ti ń ka àjọ? Inú ìwé wo náà ti ń ka ẹjọ? Ó ń fìfẹ́ hàn ni. Ẹ máa gbọ́, inú ìwé wo náà ti ń ka? Song of Solomon. Ẹjẹ́ bá mi mú Song of Solomon. Ẹjẹ́ kí n kà fúnra ara mi. Ẹ rí pé orí náà ti ń ka. So ọ̀rọ̀ òkèrè tí kò bá dín kan yóò ní. Ẹjẹ́ kí n sí ìwé kí n sì máa kà fúnra mi fún ohun tí a bá ti ń kó. Gbogbo nta bá kà nta ti ń ṣe tipẹ́. Nígbà tẹ́ ẹ bá rí kí lẹ fẹ́ defend, ẹ ti sọ pé ó ń ròyìn ìyàwó ẹ ni àti ìjìyàn àbí lè rí ẹ wàá sọ fún ìyàwó tó ń ròyìn. Now ó ní èmi ò gun ọ̀pẹ lọ, èmi ò wá di ẹka méjì mú. Kí lẹ ẹka méjì yẹn? Ẹka méjì. Yes. Tó wà lára ọ̀pẹ. Mi ò lè sọ ní pàtó ẹka méjì tó wà lára ọ̀pẹ. Ẹka méjì. Ọ̀dà Abdulaki ń bá a sọ kan gbọ́. Pẹ̀lú. Nínú bíbélì ọ̀yà kàjáde. Pẹ̀lú. Ọmú rẹ méjèèjì. Mo ní tẹ bá fẹ́ kí n gbàgbọ́ pé inú bíbélì lélẹ́yìí wà. Ẹ gbé bíbélì ẹ sí ẹjẹ́ kí n kà fúnra mi. Ẹ síbi tó wà fún mi ẹ gbé wá. Ẹ jẹ́ kí n ka nǹkan tó wà níbẹ̀ síta. Ẹ fara balẹ̀. Tó bá jẹ́ pé ẹ mọ Báíbù, ẹ ní máa bí mi lérè pé mo ló wà. We are going to show you thousands of that. Because tẹ́ ẹ bá rí náà, ẹ kà sọ pé ẹ kà náà lẹ́rẹ̀ sọ pé ó ń ròyìn ni. Ó pọ̀ gbogbo. Àwa ní ọmọbìnrin kan. Mo ń bọ̀. Ó tún kù, wá tún fi hàn yín. Wá. Olólùfẹ́ mi. Jẹ́ kí a lọ sí pápá. Jẹ́ kí a wọ̀ sí ilé tó wọ́n nì. Bí àjàrà rúwé. Ẹ máa wọ ẹtú wẹlé yìí o. Bí àjàrà ń rúwé. Àti bí ìtànà bá là. Ẹ wo. Ó ń describe. Nínú bíbélì náà ni ọtọ́ bá ti rí ilé rí eléyìí. Ó ní kẹ́nìkan lọ sí pápá. Ó wá ní kó ṣe kíni. Kí ó wọ̀ bí àjàrà ń rúwé. Ó ní kó wọ̀ bí àjàrà ń rúwé. Bí ìtànà bá là. Àti bí igi gránẹ́tì bá rù dì í. Ó ní kóbìnrin ṣe báyìí. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ kí wá ní. Níbẹ̀ ni èmi yóò sì ti kó fún. Nínú bíbélì kó fún. Ẹ má wọrí. Yé Abdulaki wo. Ọya o. Àwa ní ọmọbìnrin kan. Àwa ní ọmọbìnrin kan. Ẹ dé nọmba wà yẹn o. Ọya àwa ní ọmọbìnrin kan. Àwa ní ọmọbìnrin kan. Ẹgbẹ́lẹ̀. Òun kò sì ní ọmú. Kò ní ọmú. Kí ni àwa yóò ṣe? Kí ni barista ó ṣe? Tó bá fẹ́ lọ sílé ọkọ. Bóyá kẹ́ ẹ ló kó stay. Àbí kan kó silicon sí. Ìyẹn náà ò lè síbẹ̀ o. Tó bá wà ń bẹ̀, sẹ́rí òkè tí mo ní gbàgbọ́ nínú ẹ ni pé. Ọya. Báyìí ni Olúwa wí fún mi pé. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé mo fẹ́ràn pé kí n máa ka ìwé. Bẹ́ẹ̀ni. Kò sí ìwé tí mi kì í kà. Ó ti di méjì báyẹn o. Ó ti di méjì tẹ fẹ́ rí báyẹn o. So, nǹkan tó ṣẹlẹ̀ ni pé
emi gbagbo ninu bibeli and I'm proud and I boldly say it everywhere that I am proud to be a Christian. Emi o ba irugun yin je so o ke ti mo fe so ni pe e je kin soro mi tan o ti mo fe so ni pe o ti o sele ni pe ti eyan ba nka nkan boya mo nka iwe lo mo wa si page 2 mi nka page 1 there's a possibility that mi ni mo idi ti page 2 fi sele te ba ka oro olorun eyan o kan meji ni mo ni gbagbo eyan gbodo ka oro olorun lati oke de sale eyan o le ma mu nkan laarin ko ma so fun pe o ti mo fun mi ni tin kan e fe pisa de fun ke to gbe fun wa blackim ke to gbe fun wa ke to gbe fun wa e ja fi meji kun emi o ba irugun yin je emi olorun ma ba irugun yin brother barista je emi o si fi gbeji gbogbo yin ni oju a wa fi igbeyin yin loju berekete bayi ni oluwa wi fun pe ni bibeli a wa si igbe tun mi ke se igbe te yan su igbo igbe la ma pe ni yoruba ka ti lo gbo won ma fi igbo yiyan loju emi o pa irugun yin je won ma fi igbo yiyan loju the english is dunks dunks igbo la ma pe igbe english oni abo kini o sun wa de be kini o tan so latoke mo nbo to bi sun wa de be ibuku ni fun eni na e tun gbeleyin ibuku ni fun eni na ti o mu ori omo re to si la mo akata ki lo so de be kini bibeli so ese ke lo leka te ba bere lati ese kini kini bibeli so oro oluwa tun to mi wa the last one a wa fi han ma se jeran to ti ka lara re ku sugbon wole gbe fun alejo ile re ki o ko se kini ki o ko gba ko je 2 Samuel 22:7-9 ninu ipanju mi ninu ipanju mi emi ke pe oluwa igbe mi si wa eti re ipinle orun mi o si wa riri nitori ti o binu ebi ti jade lati wo mu olorun wa ye efi brother femi efi jade lati wo mu olorun ori ohun ni won ti n ka gbogbo nkan to ti n ka ori na ti n ka eduro ma fi mic le mama lo e fi han mi ki n ka sita brother samuel se te ba wa ri nsin e gbagbo ina si jade latenu olohun oya a ti fe ma fi han yin se gbagbo te ba ri eduro we don't want to waste our time abata nkan kan lori ati mo lori ni I dey make quotation and we are going to show you te ba ri nbe are you going to believe o to sele ni pe e ka oro inu bibeli sugbon e fi kun won awon ton tan ka latori oya mo le so a e fi kun o ti e ka lati ori o ton mu mi o ton gbe mi dide gan ni ki se pe gbogbo e o to awon kan ta so o jo mo inu bibeli sugbon okay mo ti agree e fun wa ni one example e mo pe omo lewe ni mi le ha bible lori latoke dele ki tin lo ra edu 112 sori ki lo ra edu 123 sori so e je kan ka gbogbo edu ti won so yin awa ti ka seyin o ba ko fun o le gba fun barista laduru nte asori e wa ha odidi bari ko ti e ti tun se jun abirun bo se wa yi brother e ka sita brother barista iwe esikel ni won ka iwe esikel ese ikerin o ni won ka e je kin bere lati ese ikerin la won ni nigba na ni mo wi pe oluwa olorun kiyesi a ko ti so okan mi di aimo nitori lati igba iwe mi wa titi di isin yi emi ko ti je ninu ohun ti o kun fun ara re tabi ti o kun fun ara re tabi ti a fi tabi ti a faya tabi ti a faya pẹrẹpẹ bari bẹẹni tabi ti afaya pẹrẹpẹrẹ rada bẹẹni ẹran ewo ẹran ẹran ewo ko iti ko
ko ti iwo mi li enu eran ewo ko ti iwo mi ni enu ese ikerindilogun wa ni nigba na ni o wi fun mi pe wo mo ti fi eleboto fun o dipo igbe eniyan iwo o si fi se akara re so o ke ti esikale so fun wa ni bita kai to ba ye pe nfo kan ba mi lo o ni ohun o ti je nkan ai mo ri ṣugbọn enikan so pe ohun ti fi elebọto fun ti abaka lati chapter 1 a mo isumo oro dada o ke ti won so nibe ohun ti won so ni bi teyan o ba ka lati chapter 1 ko si enikeni to le understand nkan ti bibeli so ti ba se pe o ka lati bere o pe emi wa ninu awon to nka bible ja ni odun kan to ba ka bibeli ja ni odun kan ti o ka ja ti o si mo itumo ohun ti o wa ninu bibeli to si bere fun itumo emi mimo wa mo pe oro ni nkan ti bo kan fe gbagbo ti mo fi bere bere ni pe ti won ba ti ni gbagbo pe oro to wa ninu bibeli oro olorun ni ti won si ti ka ti bibeli si so wi pe ninu iwe juanu pe emi ni ona otito ati iye ko se enikeni to le di odo baba bi ko se nipasẹ mi enikeni ti o ba ti taku oro na a je pe ko gbagbo verse 6 le wa yin kilo wa verse 5 re a je pe 14 verse 5 kilo wa nbe a je pe eni to ba e je kin soro mi mi e so e ti ka ma gba interrupt yin gba de so e ma ko so laarin eni to ba ti taku oro ti bibeli so itumo ni pe ko gbagbo ninu bibeli nkan ti a si so ni isin ni pe e gbagbo ninu bibeli ti a ba ti so pe nkan ti o wa ninu bibeli ko se nkan ti e gbagbo ninu e so o ni mo fi le so pe gbogbo nkan ta n so o ra sugbon nigba ta n so pe e gbagbo ninu bibeli ti bibeli si ti fi di e mule pe ohun ni ona jesu ni ona otito ati iye teyin na si gbagbo ninu e so ko si oro kankan ta le so nobody can confuse me eleboto akara atogi baba a fe eleboto din akara fun yin je hallelujah oruko mi ni Olasunbo Emmanuel so hallelujah kini edo brother mi kini tun hallelujah egbe senu hallelujah what is the meaning ejoko efa kan yin bale what is the kini tun hallelujah egbe senu oya ituma re o je ohun ta le fi segun esu oda now gbogbo pastor Nigeria awon na gba bi nte so yin abi ogun boko haram kilo re ti o ti fi se Nigeria orogun esu ni won to di pe gbogbo church lati mo pa hallelujah hallelujah kilo re ta fi segun boko haram tori ogun esu ni boko abi ogun boko haram sogun dada ni ogun esu ni o kilo re ta ti fi segun e mi o mo na kilo re ta ti fi segun kidnappings ni Nigeria atawon ha o ti se fe to ba mo lo na e to ba ni emi mo nu awon seyin mo lo ah kilo de okay oya e fi segun boko haram se mo boko haram gbe mi ni se kidnap mi ni no ani e fi segun re mi o si mbo se segun bi tan wa kan bi sa na wa now ba dukuri na wa oya e fi segun e bayi pe hallelujah ogun esu boko haram oya ko di sise oya olorun le se ye olorun lo le se yen admission ko question mi ni wi pe but eyan le fi hallelujah na lowo a le fi se a le fi lowo o to ni keyan lowo o ka gbo anu olorun ka sin olorun o ja to ka lowo okay question mi ni wi pe ibere question mi ni wi pe awon ni example pe ni muslim eni eyin esin to to ni esin yin so ni babalola kumuyi atawon ye se pe won oruko Jesus them back me ye won vi sise mi ayen fi oruko Jesus them back me ye tam Jesus tam back me oruko Jesus tam back me won vi sise mi ati se yanu edo e salaye ba se blackmail oruko Jesus n so oro be se n so bi nti ko ri se Jesus bakan bi kini e fun mi lesson bo ba se backmail e yo kan ba se backmail Jesus bi nti ko ti e si Jesus rara e gba sa ni o si Jesus rara eni ko ku se Jesus no ani won kan ma won pa ko kuku oro won kan ma gbelebu
won kan bi ba se kanu bi ba ita wa won kan won fi ya je nnu eyin ni won eyin lo ku abi okukoro okukoro awa ni ko kukoro ta lo wa blackmail e okufuwa okufuwa o mama kufun yin okufuwa ni o se se bayin se wa se le ku fa wa na ke se bi jesus mi se olorun mi se jesus now olorun mi wa na eyin na le kufun wa now se kufun wa ka pa yin tori ese wa e le ku lai lai ko fe je eyin o le ku faye eyin si gba pe jesus ku faye omo olomo eh obi o tani wan blackmail e nisin se ti ri bayin soro re o wa bakan bakan o wa bakan bakan e ko ri pe ko ye yin ni o wa bakan bakan a n fo jesus mo ko wa ye yin le se wa ro pe o wa bakan bakan bibeli so pe eni igun olorun le to ba ku sori ji agbelebu eni igun olorun le ti won ba pa awa muslimi ni ki se eni igun olorun pa tani wan blackmail le bibeli ni Deuteronomy 21 verse 23 e ba fi yan won e won ri o ma se won o iya Honey, Deuteronomy 21, verse 23. Ki oku re. Gbe ori igi ni gbogbo. Ki o ma se gbe ori igi ni gbogbo. Ṣugbọn bi o ti wu ki o se ki iwo ki o sun. Ki iwo ki o sin ni ojo na. Oya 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 oya. Nitori pe eni egun Olorun ni eni ti a so. Ti a so. Ti a so. Ki iwo ki o ma ba ile re je eni igun olorun ni eni ti a so egbesen nkan tan so ye o me mizi ti muslim ba ku o na ma se ki se jesus na ba wi mi bi okay ki se jesus rara ki se jesus ki se ti jesus rara ki se jesus ki se jesus ki se jesus e mo ba ki se jesus ki se jesus Galatians chapter 3 verse 13 ki se jesus a we tan ba winsin Galatians chapter 3 verse 13 nitori pe mo nitori na mo be yin ki e ara ki e ma Galatians 3 verse 13 Christ ti ra wa pada Christ ti ra wa pada ni ofin eni ti o fi se egun fun wa nitori ati ko pe ibe ifibu ni olukuluku eni ti o fi ko so ta bi ko sori igi e ba n gbe ti to bi follow se ti ri ba Kristi ti ra wa pada lowo egun ofin lowo egun ofin Kristi ti ra wa pada lowo egun ofin ehn oya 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 my brother eni ti a bi se olukuluku eni ti a bi se egun brother mi se ti gbo eni ti a fi se egun fun wa won fi Jesus se egun fun yin won fi segun fun yin eni igun olorun ni tani wan blackmail won fi segun fun yin won fi ra wa pada igun na ni tumo re ina ni won fi se egun fun yin egun not egun egun o ni egun cause ori buruku eni fi bu won so sibe won itume na ni wipe won fi ra wa pada ina ni won fi ku ese lo won fi se egun e ti right by won fi ku ese en tan ma fi ku ese ni won fi eni egun niyan o ti de ni egun tani wan blackmail e eyin muslimi se ni egun ni jesus no okay se ni egun ni jesus my brother se ni egun ni jesus yeah en leyin gba tan patan o ti de ni egun n gba tan patan ko ma to jide ni wa pada o ti di o ba to ko my brother eni egun ni jesus abi n gba tan patan to wa lori ga lebu eni egun ni eni egun a fi se egun fun wa bibeli wa ni eni egun olorun ni eni ti a kan mo agbelebu tabi eni ti a so eni egun ni eyin gba pe ni egun ni whether before or after eni egun abi after tan kan ma gbelebu o wa de ni egun eyin iya mi baba mi se ni egun ni jesus tani wan blackmail jesus eh to olorun oba to se wa ni muslimi olorun ni si wa lona amen oruko mi ni jaye ola kehinde oyinda sola okay church oni church cac christ apostolic church ni edembina ekiti chekiti le ti wa aben school bi ekiti ni mo ti wa ban eh báwo lẹ ṣe gbọ́ nípa program yìí. Mo ti gbọ́ tẹ́lẹ̀ nígbà tí mo wà ní Kaduna State. Kaduna okay. Mo ti wá sí Kiti. Ok. So, bí mo ṣe wá, mo ti gbọ́ tẹ́lẹ̀.
se mo se wa wa se giti true pastor ko mo se wa si bi pastor si an hes okay to convert muslim iya true mo se wa si bi ba ati mo awon na invite ni awon lo invite mo wow so mo wa so much ni interest go mo se take baba tele won lati ibere se e wa kila awon question yin